gómìnà ìpínlẹ̀ Nasarawa ọlọ́lá jùlọ Sule Abdullahi ó ti sọ̀rọ̀ lórí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó kọjá ní ọjọ́ àbámẹ́ta tí í ṣe sátidé ọ̀sẹ̀ tó kọjá yìí. Bẹ́ẹ̀ ni ọlọ́lá jùlọ ó ti tú àṣírí ohun tó fà á tí ó fi jẹ́ kí ẹgbẹ́ òṣèlú APC àti olùdíje wọn Bọ́lá Oyèbámíjí ká pàdánù ètò ìdìbò náà fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ọlọ́lá jùlọ Nurudeen Jackson Adémọ́lá Adélékè. Ẹ rántí pé ọjọ́ àbámẹ́ta tí í ṣe ọjọ́ sátidé ọ̀sẹ̀ tó kọjá, èyí tí í ṣe ọjọ́ kẹẹ̀ẹ́dógún nínú oṣù kẹjọ ọdún yìí 15th of August 2026, ó ní ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ni ó wáyé níbi tí àwọn olùdíje bíi mẹ́ẹ̀ẹ́dógún tí wọ́n ti díje fún ipò ẹyọ kan, ṣùgbọ́n tó jẹ́ pé ẹgbẹ́ òṣèlú Accord Party àti gómìnà Adémọ́lá Adélékè ni wọ́n jáwé olúborí. Ìbò tí ó lé mọ́kànlá, ìbò 511,000 511,000 votes ẹni gómìnà Adémọ́lá Adélékè ni ó ní. Bẹ́ẹ̀ ni ẹni tó ṣe ipò kejì ìyẹn alátakò ẹ̀ tí ó jẹ́ Bọ́lá Oyèbámíjí ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, òun ní ìbò 444,000 444,000 votes. Ṣáó pẹ̀lú bí àwọn èèyàn bá ṣe wá ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa ètò ìdìbò náà, pàápàá bí ẹgbẹ́ òṣèlú APC bá ṣe pàdánù ìbò ọ̀hún pẹ̀lú bí wọ́n ṣe ń ṣe ìjọba lókè, ìyẹn ìjọba àpapọ̀ tó jẹ́ pé ẹgbẹ́ òṣèlú wọn ló ń darí. Níṣe ni gómìnà Sule Abdullahi ló máa ti tú àṣírí ìdí tí ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n fi wọlé lọ́ṣùn àti ìdí tí Bọ́lá Oyèbámíjí tí ò fi jáwé olúborí lásìkò tó ń ṣe ìpàdé pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ti ìpínlẹ̀ Nasarawa ní ìlú Láfíà. Gómìnà Sule Abdullahi jẹ́ kó di mímọ̀ wípé ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ó ní ó ti fi hàn wípé àwọn gómìnà wọ́n ṣòro láti lé lórí àlééfà. Ó ní ìdí tí wọn ò fi rí Adélékè lé ní pé Adélékè ti fi ẹsẹ̀ múlẹ̀ jù ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ ló ní àwọn olóṣèlú ìlú Àbújá pàápàá ti ẹgbẹ́ òṣèlú APC, àwọn ló wà lára àwọn tó kó bá Oyèbámíjí àti APC tí wọ́n fi jáwé olúborí nínú ètò ìdìbò gómìnà náà. Gómìnà Sule Abdullahi wá ń jẹ́ kó di mọ̀ wípé ètò ìdìbò yìí, ìyẹn bí gómìnà Adémọ́lá Adélékè bó ṣe jáwé olúborí, ó ní yóò ti fi hàn gbogbo àwọn èèyàn, pàápàá àwọn tí wọ́n máa ń fojú di àwọn gómìnà tó bá wà lórí ipò, wípé yóò ti fi bí agbára wọn bó ṣe tó yóò ti fi hàn. Nítorí pé ká sọ wípé kì í ṣe pé gómìnà Adémọ́lá Adélékè ó ní ẹsẹ̀ àti ẹnu dáadáa ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ó ní àwọn ò bá lé kúrò lórí àlééfà, tó sì ní bákan náà ìlórí fún òun náà ní ìpínlẹ̀ Nasarawa nítorí pé òun fún